Ẹ ǹlẹ́ o arábìnrin Ìtùnú Ọlájùmọ̀kẹ́, orúkọ tèmi ni dókítà Olúṣọlá Ìmísíohùn, òǹkọ̀wé ni mí, mo sì tún fẹ́ràn láti máa kàwé dáadáa. Mo tún máa ń ṣe àwọn ẹ wò ẹ má jẹ́ kí n fẹjọ́ wẹ́wẹ́ dá yín lágara o jàre. Ẹ jẹ́ kí n sọ ohun tó gbé mi wá síbí gan-an ní ti ṣáńgílítì. Ọkọ yín dókítà Máyọ̀wá Agúnbíadé ló kọ̀wé ránṣẹ́ sí yín. Wọ́n wá bẹ̀ mí lọ́wọ́ pé kí n bá wọn ṣàyọkà rẹ̀ sétí ìgbọ́ yín. Ẹ jọ̀wọ́ mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí sílẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ dáadáa kẹ́ ẹ lè gbọ́ ohun tí wọ́n kọ. Ohun tó wà nínú ìwé náà rèé: Ìtùnú Ọlájùmọ̀kẹ́ aya mi ọ̀wọ́n, mo mọ̀ pé kàyéfì ló máa jẹ́ fún ọ láti rí ìwé tí mo kọ ránṣẹ́ yìí. Mo kàn tún gbé e yẹ̀wò náà ni pé ó yẹ kí n gbọ̀nà àrà ọ̀tun yọ sí ọ lónìí tí ń ṣàyájọ́ ọjọ́ tí a bí ọ sílé ayé. Aya mi tòótọ́, ayọ̀ mi kú gan-an lónìí pé o tún rí ọdún tuntun pẹ̀lú àlàáfíà àti ìlera. Ọ̀pọ̀lọpọ̀ ni kò nírú àǹfààní aláìlẹ́gbẹ́ tí Olódùmarè fi jíǹkí rẹ lónìí yìí. Kì í kúkú ṣe pé ó wà wọ́n náà bẹ́ẹ̀, ṣùgbọ́n a ò kúkú gbọ́ tó ọba adẹ́dàá. Ìyàwó mi Dúdúyẹmí mi ọ̀wọ́n, ọlọ́pọ̀ ẹwà Ìtùnú Adé. Ó rí, àṣé Yorùbá mọ ohun tí wọ́n ń sọ nígbà tí wọ́n sọ pé orúkọ ń roni àpèjá ń rònìyàn. Orúkọ àbísọ rẹ Ìtùnú máa ń rò ọ́ púpọ̀ o. Ìdí ni pé látọjọ́ tí Olúwa Ẹlẹ́dàá ti mú wa pàdé ara wa, kò sígbà kan tó bà mí nínú jẹ́ rí. Ìtùnú náà ló máa ń fi sọ́kàn mi ní gbogbo ìgbà ṣáá. Ojoojúmọ́ ni mo máa ń rìdí láti dúpẹ́ lọ́wọ́ Aṣẹ̀dá pé ó ṣojú rere sí mi láàárín àwọn ọkùnrin nípa fífún mi láya tó dáa bíi tirẹ̀. Gbogbo ìgbà ló máa ń fi mí lọ́kàn balẹ̀. Ọlájùmọ̀kẹ́ mi, ó ṣeun mi o, mo sì tún kí ọ kú ayẹyẹ ọjọ́ òní. Ohun gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún o. Gbogbo ohun tó sì ń jẹ́ ẹ̀dùn ọkàn fún ọ ni Olódùmarè á sọ di dùnnú àti ayọ̀ fún ọ. Aya gidi ni ọ́ o, mo sì dúpẹ́ gan-an ni. O ṣé o kú àdúró tì mí lọ́jọ́ gbogbo nígbà gbogbo. Ikú òjijì ò ní já wa gbà mọ́ra wa lọ́wọ́ o. O ò ní ṣìṣe o aya mi. O ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀, aráyé ò ní ṣe sí ọ̀rẹ́. Ǹlẹ́ ẹni bí ọkàn mi, ọmọ aládìyẹ ògògò mọ̀gà tí ń fẹ̀yìn rẹ̀ yé bí awó kọ̀gbẹ́kọ̀gbẹ́. Ọmọ Ìjẹ̀bú Balóyè, ọmọ Mórẹ́yẹmí òrókò, mórókò ẹyẹ ti fò lọ. Dúdúyẹmí mi ọ̀wọ́n, ọmọ aníṣu mẹ́fà, méjì ajújẹ, méjì akàṣà ìjẹ. Bó bá wọn bàbá yín wá fi méjì yòókù bẹ̀ lójú. Ìran bàbá yín ní wẹ́ní tiwọn ní wẹ́níwẹ́ní, àwọn náà ní wẹ́ní wọn ní wìnìwìnì. Bó bá tún wọn bàbá yín wá tún fẹ́ ní yòókù ṣọdún Agẹmọ. Ìtùnú Adé, ọmọ ẹdìyẹ bàlókùn, ara òrokùn ara òradìyẹ. Ọmọ olówó sílè, bàbá yín ti ń náwó sílè kóyìnbó tó kówó dé. Mo kí ọ ìyàwó mi. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún lẹ̀wá wàá tún ṣàmọ́dún o. O ò ní fàìsàn lògbà. Ìwọ ni wàá máa jayé ayé òní ọ jẹ. Ó kú oríire òní o aya mi. Èmi ọkọ rẹ dókítà Máyọ̀wá Agúnbíadé ní kí ọ. Èkìtì kété ni mí, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn, ọmọ aṣẹ́wiri lẹ́ẹ̀mẹ́ta. Èmi lọmọ onílé ọlọ́jọ̀ bí àpá, ọmọ olódòdó rẹ̀rẹ̀rẹ̀ lágbàlá. Èmi lọmọ alágogo àjílù kòkòkò. Wò ó, ibikíbi tó o bá ti fẹ́ lọ jayé lónìí, mo ṣetán láti mú ọ lọ. Ìfẹ́ mi, má mikàn rárá. O kú oríire òní o. Ọkọ rẹ tòótọ́ Máyọ̀wá Agúnbíadé. Mo ní tí ń bá sọ̀pọ̀ lọ́rùn ò ṣe tó.